professional robotator. Toba Turi Junior, eh, gonna yare na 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 na. Toba Turi Junior, eh, bari yare. Apo me we ko gacha. Ige de luro bo aji kalika iro we na we na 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 na. Iro luri no ne. Amu. Aji de luro na na me de de. Obo aji we social job of Nigeria.
Yeah.
Jamela,
Go!
Wakale kwa kawale, huku ufse, huku uta, kami nake we,
I'm not gonna
¡Gracias!
Thank you.
Ella y Maduro, Bucaqueca, eso
Ricardo. Pa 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 p
and the cash flow to give flight. Okay, my school, okay, well, and the cash flow to flight. Because you won't win. Oro ton alena, urobo kori wa salo ibo mo deke ni atatu. Back and roll, ibo mo deke ni atatu. Cash flow, that's a kebala. Ibi kecho ni, kaya pa keka na. I'm not going to be able to do it. Oh,
A man that got a party with a caterpillar will not call himself or herself a coward. His ignorance has died to Nilo. But whether we lead the highest degree of his discipline, as far as ceremony is concerned, will not be tolerated. In other words, it will not be condoned. Whatever you don't go to my place, you are able to be sure. Thank you. I don't care about Nigeria, America.
I am The President of the Progressive Union, Ababa Branch, Chief Adiemete, in absentia. The Chairman UP, Ojoso Branch, Chief Akofuro Monigo. The Akobarusoke Ruru Ruan of Urubo in Ojo. The Akobarusoke Ruru Ruan of Urubo in Ojo, Chief Oshoguma. The Bala Ambalogo of Akoroko. The chairman, representative of various clubs present, members of the press and my intractable, articulate, vibrant patrons, matrons, advisors, and people of Urobo Nation. I welcome you all to this great occasion in the name of God. Phone audio corner.
Get your Jeva, walk in Komorobo, Komorobo, Lomorobo, Jeva, Komorobo, nothing I can say, Komorobo, we are. Oji, what I done when Nigeria, get to go to Nigeria, we vote on. What I done was okay. And then I shall let you, and then I better attack up one more for the Wunuri. I thank you, we shall vote 2 weeks to election, so we will vote here. Era chana adamla buke fokide wena apo awa epo ema wale wena jaye keke ifike eta ichoni ne wekide ayo dene na mekwani tota kwenye kwal ota ife mekwa na ota kwale ayo urubu eje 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 urubu eje ven ote lenme wakombo urubu eje okrio o caro de na ni kazaka se fun orobo na gbeju robo oyibo koru ma ju robo na e fun mi o ko robo tamo to se ku boni e gbeje ri yibo ko ya ise era na to mi yo kire jaka ba bo pa pa wale e da je me bu ge le se you be you aya e bo si li abi uri ri you be you na oro la je le fun you be you oyibo fẹ urubu torí jẹwọ kàwárí mi tẹta náà ní bọkẹ gbọkùn náà kẹrẹ tẹ náà jẹ oyibo ìlúkúyù ẹgbùkọ ọgbà gbùkù ṣègbìyàn ní ọmọ ọbẹ mẹ àdẹmẹ ẹbùgbé ní urubu náà ṣiṣẹ ní ọgbọ ohun urubu yìí jẹkọọ bù fún àpapọ̀ ìpapọ̀ aláyé wọ òrùbò lẹ́wọ̀n mọ ẹ̀dọ́ òrùbò pẹ̀lú rẹ̀ náà sọ̀jọ̀ òrùbò káyé fi àmọ́ wọ̀ kéré fúfú ọ̀kọ́ bí upu constitution ò bọ́yì wọn ni aṣáájú àjọ òyìnbó wọ sáájú òrùbò báyìí òyìnbó wọ ọ̀gbá. Òfin náà jẹ òwe náà nú pọ́pọ́ kí afánifẹ́rẹ́ ààrẹ wa kúgbẹ́ yohanesi. Àwọn ajẹ́ tòrò mẹ́ma mọ́ náà yẹ òrùbọ̀ bọ́ṣọ́ òrùbọ́ jù wòye ìgbẹ́jẹ́kọ̀ yà ń ṣe ní ìdàrẹ́ múlẹ̀ òyìnbó wọ̀kẹ́. Ọ̀mí awọ mọ ní mọ òrùbọ̀ ẹ̀rí ẹ̀fẹ́ kò wọlé lọ sáṣá dípò tọ̀rùbọ̀ òyìnbó kọ̀ yà ń ṣe. Wọ́n dára fọ́ sẹ́gun ní orí ẹ̀mọ́ náà ní ṣó olú ẹ̀mọ́ náà yọrí ni àpòpọ̀ ẹ̀mọ́ náà fi káfọ́ wẹ́nà ẹ̀dá wàlẹ̀ àìkè nyó. Náà wẹ̀wọ̀ ọ̀sẹ̀ orí ọmọ wẹ̀wọ̀ ọ̀nì orí ọmọ wọ́n ní wọ́n kẹsẹ̀ yọ̀nà ọmọ náà kọ́ àwẹ̀ ọ̀dà wàlẹ̀ ọ̀dà rọ̀nà wẹ̀lẹ̀ kẹtí wọlé kẹrí yọ̀nà tọ́ yọ̀nà náà méjì wọ̀lẹ̀ kó nà. Olú ọmọ ìjọ rẹ̀ náà sọ̀rọ̀ ẹ̀ mọ́nà òrùbọ̀ gbogbo yẹ pàkóró kiri gbogbo fi àríyù kánẹ̀ òbòròbó la ẹ̀ gbogbo ẹ̀rọ wọ́dọ̀ yìí bẹ́ẹ̀ kíni ẹ̀rọ àwọn ẹ̀ níwẹ̀ mọ́ òrùbọ̀ kó máa dàsa àṣà òrùbọ̀ àríyà àgbẹ̀dẹ̀ ẹ̀yìn òrùbọ̀ àrùmọ̀ òrùbọ̀ àṣà ànúrò ẹ̀ fàyè ọ̀nà ẹ̀rọ àwọn máa dọ́kọ̀kọ̀ yá ìyá ẹ̀ mọ́ òrùbọ̀. Èmọ ẹyin òrò ẹsẹ̀ bí nílé ìgbùjà ìwòlò ìwé fúlẹ́jà àṣà ẹ̀rí àríyọ̀ ń ká ní ẹdẹ́ ìyá yìí. Ìpọ́pẹ́ gbọ́dọ̀ náà ṣé mo adájú ìgbẹ́ fúwẹ̀ yìí ọ̀yà lórí ẹ̀rọ ọ̀ ayájú òkú síkúlù. Ìprofẹ́sọ̀ ní Yorùbá Yorùbá yọ fẹ́ mọ ẹjẹ́ fún yìí. Ìdẹ̀gbẹ̀pù dàgbẹ̀fọ̀ ó tọ́ òrùbùnà. Kárí
kwato de na no bi noko bi ku koroko rere fogide ali o youtube kanin wona da refine girl o da boy won mewo komo na kai for when asa aja ya ya be wo wa wo ku jaka wa bo duro ba be ku kanin o to oke na e ma ri ben wele ge refresh e ko de shi ba ko ku ra jo bi ni ben we e ma ri ko e ge re ko de shi ba ko ku ra jo bi ni ku e ma ri ka ba bi e fure ko ni jo bi ajo bi ni ro ra yi duro ba be ka de na wa wa ro ku ko yo fure ja wa ni e ja be ku e o ro to ro bo ke ri o ma bi a ara mu sa de bi o mo ku ro bo mi mo da mu sa wo ke a lo ke de mo bo ro bo mi mo da o ke wo ke Ojuju azikiwe igowani igbinejo osepene orisadere okorodudu idabijo isola mini mikekera mikekera yi Alá, papá, alá, papá, alá, llega el nudo.
Thank you.
Thank you.
I'm gonna go get some more.
Please, I see a lot of people gathering at this this afternoon. We have a club known as Igin Urobo. We put together an end of year party celebration where we call various groups, clubs and associations and elders to come around. So what is your position? I happen to be the first and current president of the club. The club is out to create unity among the youth and mobilize the art of promoting the Urobo language and culture. Any other things? What I want to share is that I want to appeal to every Urobo family to please imbibe the culture of speaking Urobo language to their children. Yes. Yeah, what is it? This occasion. Hallelujah. As a man of God, I want to thank God for the opportunity given to us for enabling us to live up to today. I want to thank God for giving us good weather. I want to thank God for taking everybody here safely, and I know God is going to take them back. I want to thank God for giving us the initiative and the creativity in which we put together today. I want to thank God too, because God has been so marvelous to the club. 1.5 years ago, God has been such marvelous ability. So God is great to us. We thank God for being with us, for guiding us, and we beg God to take us. Bobo, tell me, don't I ever get on?
I'm going to go to the hospital.